Eke Osana, Selenumare, Eke Osana o. Eke Osana, Selenumare, Eke Osana o. Ṣebí kògókògó lohùn agogo ń dún, ṣebí pọlápọlá ní ti bàtà, bíṣu bá yọ lóko inú olóko á dùn, bọ́jọ́ ìbí bá wá wọlé dé inú adùn ara yá gágá. Ìwé mímọ́ ti wí pé ó dáa ká máa kayé ọjọ́ wa kó lè máa fọkàn wá sípa ọgbọ́n. Ọjọ́ ìbí ló wá wọlé dé yìí o, màmá wa abiyamọ tòótọ́ onínúure ọlọ́kàn rẹ̀ pẹ̀lú aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ màmá wa Bolatumi William. Ẹbí ará ọ̀rẹ́ ń sọ wípé kẹ́ ẹ gbóbólú gbogbo tí ń gbò, kẹ́ ẹ fọwọ́ pawú, kẹ́ ẹ fèrègì jóbi. Aya Olúṣẹ́gun ògbèrò ìkàsẹ́nikẹ́ni tẹ̀rín tọ̀yàyà ni màmá Ọmọwùnmí fi ń bá wọn lò láwùjọ. Ǹlẹ́ ọmọ wọn nìbàdàn, ǹlẹ́ aya wọn nìbàdàn pẹ̀lú. Ṣé bẹ́yìn nìbàdàn ní sí ọgọ́ máa jòrò sùn. Àwọn ọmọ yín ní báwọn kì í lógúnlógún, wọ́n ní báwọn kì í lọ́gbọ̀nlọ́gbọ̀n, wọ́n ní ìyá wa la dúró tini lọ́jọ́ ogún lé. Ìyá ìyá jẹ lórí wo ṣé ká ṣé lọ́jọ́ rírí jẹ ọ̀kẹ́rẹ́ ní ká sọ ni ọjọ́ ọ̀kẹ́rẹ́ pẹ́ bí sùn ló pọ̀. Aya rere lọ́dẹ̀dẹ̀ bàbá àwọn Olúṣẹ́gun Ẹkúndayọ̀ William. Ṣé bóyin mọ tiẹ̀ nínú afárá, òjòlá mọ tiẹ̀ láre, gbogbo wọn sọ wípé ìyá wa amọ̀yì yín lọ́pọ̀lọpọ̀. Ọmọ àjẹgbẹ́ ọmọ àjẹkarahun, ọmọ àfikarahun fọ́rin mu. Ìran àwọn bàbá yín ni májàmájà kan fi kára àwájú lẹ́rú. Màmá Káyọ̀dé ṣe bẹ́yìn ni mò ń kó bẹ́rẹ́ fún. Màmá Ìbùkún Olúwa mo ní ẹ máa gbọ́ winiwini ọ̀rọ̀ lẹ́nu mi. Ṣe bẹ́yìn lọmọ wọn nílùú Òjó, ẹ̀yin náà láya wọn nílùú Ìbíkúnlé, ìlú Àjàyí, ìlú Ògúnmọ́lá olódò kẹrùkẹrù lójú ogun. Akíkanjú nìran àwọn bàbá tìyìn, ṣe báwọn lọ máa gbọ́ sásámásá, àwọn náà lọ máa gbọ́ yàyàmáyà. Ǹlẹ́ ọmọ Ìbàdàn májàmájà kan fi kára àwájú lẹ́rú. Ìran àwọn bàbá yín ò ní bá ní ṣọ̀rẹ́ àìrán ni lọ sógun, torí jà ìgboro làrùn Ìbàdàn. Ẹ̀yin lọ máa gẹṣin kónú ilé, ṣe bórígun mẹ́rin nìlú ní. Ìlú àwọn bàbá tìyìn ló ní mẹ́rìndínlógún, ẹ̀yin lọmọ Ìbàdàn máa bò òkè. Ìfọdún ìṣòpin tó rọ́dọọdún lóró gbogbo, ọdọọdún lè rù wá wà, ọdọọdún ní Sákòórúwé. Màmá Olúwa pẹ̀lú mi, ọdọọdún la máa rí yín wò bí ìran. Ọlájùmọ̀kẹ́ ní sọ fún yín wípé ẹ̀yin lẹ́ ó ṣèyá wa kalẹ̀. Aya Williams tí wọ́n bá ń sọ wípé Ìbàdàn ògbójúrówó, ẹ sọ fún wọn wípé bàbá tìyín ló kó bàbá tiwọn lẹ́rú lójú ogun. Ǹlẹ́ ọmọ agbájimọ́lẹ̀ tí ń bẹ̀rẹ̀ ẹ̀jà. Ọkọ yín ní sọ fún yín wípé báyé bá ń jayé, béèyàn bá ń jẹ́yàn títí láì nífẹ̀ẹ́ yóò máa wà lọ́kàn àwọn. Ọmọwùnmí ní sọ fún yín wípé màmá mi ẹ wù mí ju wúrà òun fàdákà lọ, góòlù ńlá iyebíye tí ò ṣe fowó rà lẹ́jẹ́. Káyọ̀dé ń wípé màmá mi ayọ̀ mi lẹ́jẹ́ lórúkọ Jésù, ẹ ò ní dìbànújẹ́ mọ́ wa lójú. Ìbùkún Olúwa ń wípé màmá mi mo mọyì yín púpọ̀, adúró tini ní gbogbo ìgbà. Ayọ̀mídé sọ wípé obìnrin rọ̀gọ̀dọ̀ tí ń dọ́kọ lọ́rùn ní gbogbo ìgbà níyà mi, ìyá mi yọ lókè, ayé rò póṣù ló yọ. Olúwa pẹ̀lú mi sọ pé màmá mi ẹ ṣe bẹbẹ nínú ayé wa, lọ́lẹ̀ Elédùà ẹni ẹlẹ́ni ò wá nígbà ṣe yín ṣe o. Lọ́jọ́ nǹkan ẹ̀yẹ a ò ní fi yín pamọ́. Ọlájùmọ̀kẹ́ sọ wípé màmá mi ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ ni o, ẹ ò wá ní kánjúkú, torí wípé ìyá nìyá wa. Aya Ẹkúndayọ̀ Williams ẹ ti wá ṣọdún yìí o, ọdún ayọ̀ lẹ́ ò máa ṣe o. Ẹ ò ní bẹ́kún sùn, Elédùà ò tún ní jẹ́ ẹ bẹ́kún jí. wá orí burúkú wà ní ìwà yín rí o. Bọ́látùmí ayé ò wá ní dẹrù tàbí amọ̀ kì í túmọ̀ yín lọ́wọ́ o. Màmá Ọlájùmọ̀kẹ́ ẹni bá wá lò ní pẹ́ láyé, irú ẹni bẹ́ẹ̀ ni ó máa nìṣó dé Ọlọ́run. Aya Williams orógbó ló ní ogbó, obì ló ní obì kú dànù. Kò gbó kò tọ́ nínú ọ̀la ńlá. Ṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún, aṣọ́ròmọ́rò ní ṣàwọ̀ àṣọ́ròmọ́rò, ó máa bẹ ọ̀bẹ ní bẹ́ṣu. Aya Williams gbogbo wa ń sọ wípé òjòjò kì í mówó kó má lè nájà o, kòkòkò làrọ̀ tá ò máa lè àṣẹ ṣàmọ́dún. Ire àtànú rẹ̀ yí mi ká, orí ọ̀fẹ́ rẹ̀ ṣàn bí odò. Ire àtànú rẹ̀ yí mi ká, orí ọ̀fẹ́ rẹ̀ ṣàn bí odò. Ẹ̀mí rẹ̀ ń tọ́ ó sì ṣọ̀túnú, ó ń bá mi lọ síbikíbi. Èmi yọ̀ nínú rẹ̀, èmi yọ̀ nínú rẹ̀. Ìgbà gbogbo ló ń fi ayọ̀ kún ọkàn mi, torí èmi yọ̀ nínú rẹ̀.